gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò Amáṣọyìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà tó tún bá ọkọ̀ bọ̀gìnì dé látọ̀dọ̀ àwọn Remimatics. Ọkọ̀ yín rèé báyìí o, owó yín náà tún ní lọ́wọ́ tá a wà yìí ó wá kù sọ́wọ́ yín láti lè wò pé ṣé ó máa bá mi lọlé ni kán lọ máa repo lẹ̀ ni ṣé elépo lẹ fẹ́ àbò níná. Pẹ̀lú tí ọ̀rọ̀ elépo ń wí ní orílẹ̀-èdè wa tá a wà yìí. Ṣé nǹkan ròyìn ni mò ń gbọ́. Torí bí wọ́n sún adé ń bi ọ̀rọ̀ elépo náà ní jẹ́ nǹkan. Èwo lẹ ní lẹ́pẹ̀ kejì náà. Oníná àbí elépo. Èwo làwọn àmúnu méjèèjì báyìí. Oníná náà ní ìsìn bí iná bá tán lórí rẹ̀ adébíàmọ̀ gbé nà. Ẹ sájà mélépo. Òun ló sì ti ṣe bomi là. Epo ṣe bomi là. Epo ṣe bomi là. Ó arógbó báyìí. Kẹ́ bá ṣètò ìkẹwà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ láì fi èdè bí kò èdè Yorùbá dá lẹ́yìn ètò àfúyí lọ gbogbo. Tẹ́ bá ṣètò kẹwà lẹ́gbẹ̀rún mẹ́wàá Ọlọ́run gbọ́ àníkẹ́ máa mú lọ. Àníkẹ́ máa mú lọ. Bẹ́ẹ̀ yẹn ní òórùn sí yín yẹn tẹ́ bá ti ń gba àwọn ìbéèrè yìí tẹ́ ń gba àwọn owó yá tó bá gbé pẹ́ẹ́lí lọ sókè sí. Ìyá mi kí ló kọ yín? Orúkọ mi ni Abilékọ Oyèrónkẹ́ Yétúndé aya Tósù láti ìlú Awẹ́, ìlú Ẹlẹ́tù lójú, ìlú gbajúmọ̀ tó gbafẹ́. Ìlú Awẹ́ mo ti wá, ní ìlú Awẹ́ mo ti wá o. Tẹ́ bá rí mi bí ara Èkó, ìlú Awẹ́ mo ti wá. Lórin tẹ́ ẹ̀kọ́ yẹn ẹ wá sọ wípé Awẹ́ lajú jèkó nìyẹn. Èkó ló lòkun lọ́sà àwọn lọ́lọ́run fún. Èkó ló lòkun lọ́sà àwọn lọ́lọ́run fún. Òkun ò ṣeé gbé lọ s'Ábùjá. Ọ̀sà ò ṣeé gbé lọ s'Ábùjá o. Èkó ló lòkun lọ́sà àwọn lọ́lọ́run fún. Nínú ọ̀rọ̀ tẹ́ sọ orin tẹ́ ẹ̀kọ́ yẹn ìyẹn ni ẹ ti gbà pé Èkó lajú jáwẹ́. Ọlọ́run fún ìlú kọ̀ọ̀kan ní ẹ̀bùn tiẹ̀. Nípa ojú lílà là ń sọ ń sìn. Alájú o. Alájú láwẹ́. Bẹ́ẹ̀ ni o. Tẹ́ bá fẹ́ relé Amọ̀jẹ̀ ẹ ṣá máa ní ìṣó láwẹ́. Ó dáa. Ìlú wo ló tóbi tó súnmọ́ yín? Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà pín ní sínlọmọrin wọn ti fọlá yagi lóko. Ọ̀yọ́ ló ní ká gbẹ́sẹ̀ káyẹ̀yàn ẹ ṣe bírọ́ ní dán. Ìlú tó tóbi tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ta lè fi júwe Awẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ni. Ìyẹn ni pé bí ilé mélòó ló wà láwẹ́? Ilé kò ṣeé kà. Iye pẹ́ẹ́lẹ̀ ni kò ṣeé kà. Láwẹ́. Bẹ́ẹ̀ni. A tún ní omi kan bẹ́ẹ̀. Omi Àgbàyanu. Omi Ṣogídí Àgbàbìdí kaka. Ṣogídí Àgbàbìdí kaka. Omi ẹja tó wà nù rẹ̀. Tẹ́ ẹ bá mú báyìí, tẹ́ ẹ bẹ́ẹ̀ mú lọ ilé, tẹ́ ẹ bá pa, kódà yóò tún dodidi padà ni. Ń parọ́, mélòó gbogbo ara mi tí wọ́n á mọ̀ parọ́. Ń parọ́. Wọ́n wá ń jẹ ni. Wọ́n èé jẹ́. Wọ́n èé jẹ́. Òótọ́ mo sọ. Kí ni ìdí tó kì í fi jẹ? Ṣogídí. Odò Ṣogídí. Ẹja tó bá wà nù rẹ̀ tẹ́ ẹ bá lọ omi ẹ lè wọ bàtà wọbẹ̀. Ẹ sì lè mú igbá báyìí kẹ́ ẹ fi bu omi tẹ́ bá fẹ́ pọn. Tẹ́ ẹ bá gbé lọ ládùúgbò tẹ́ ẹ bá gbé lọ náà lẹ́ fi pọn omi tẹ́ ẹ gbé lórí tẹ́ ẹ mọ̀ lọ.
bó jọ́kọ̀ àjàgbé léèyàn wá gbé lọ ńkọ́. ọkọ̀ àjàgbé wíwọ̀. ṣáà rìbò mi ni. ọkọ̀ bó jọ́kọ̀ àjàgbé. àjàgbé léèyàn fẹ́ lọ fi pọn mi. ní ṣé Ṣògidì. bẹ́ẹ̀ gbé ládùúgbò àbí akèrèǹgbè tẹ́ fi pọn mi. tẹ́ bá ti ń. ṣebí ọkọ̀ àjàgbé yẹn ni nǹkan tí ẹ fẹ́ tó máa gbé lọ síbi tẹ́ ẹ̀ ń gbé lọ. ẹ̀sùn ẹ̀ mọ́ lọ mú fún pọ̀. ṣé ìgbà lẹ́yìn lọ sáwẹ́ gbẹ̀yìn. bẹ́ẹ̀ mo ti wáyà yín. Awẹ́ lẹ̀ ń gbé. bẹ́ẹ̀ ni. Awẹ́ mo ti wá. ó dà pé kò tí ì sí Awẹ́ tó. ìlú Awẹ́ ìlú ẹlẹ́tù lójú ìlú gbajúmọ̀. Ṣògidì omi odò omi tí kò gbẹ̀rí ìyanu ló jẹ́ o ọmọ Awẹ́ gbìmọ̀ pọ̀ kí ìlú wa lè dára bá. kí ni ilé dàràbà ìyẹn ni pé kò tí ì dì báyìí. ó ti dàràbà o ó ti dàràbà. èmi ti dàràbà tápá ò lè ká. bẹ́ẹ̀ gan bó ṣe jẹ́ náà ni. ó dáa o. iṣẹ́ ò lẹ́ ń ṣe. iṣẹ́ mi. yóò dánmọ rẹ̀ kọ́ yóò dánmọ rẹ̀ kọ́ ẹni bá yẹ̀yẹ́ iṣẹ́ mi yóò dánmọ rẹ̀ kọ́ yóò rán ọmọ rẹ̀ rókò yóò rán ọmọ rẹ̀ rókò ẹni bá yẹ̀yẹ́ iṣẹ́ mi yóò rán ọmọ rẹ̀ rókò. olùkọ́ ni mí. ẹ wá ń sọ pé iṣẹ́ oko ò dáa ni. ìní ò dáa ṣùgbọ́n tẹ́ ẹ bá yẹ̀yẹ́ iṣẹ́ mi ni pé olùkọ́ ni mí. kí lẹ̀ ń kọ́. inú àwọn àlè jẹ́ o. tí mo iṣẹ́ wo mo lè wá sọ pé mò ń kọ́. ó tọ́jú mélòó tẹ́ ti kọ́ ikọ̀ tẹ́ ń kọ́. tí n bá kà á ení èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀wá kọ́rọ̀ lè bá àyà ẹ̀wá ogún ọgbọ̀n. ìjọ ò lẹ do lóṣèlú ṣé ẹ mọ bó ṣe ń lọ sí òṣèlú ọlọ́dà ìjìbí ṣé mo lè sọ ìjọ ò lẹ do lóṣèlú tá a sọ pé ení èjì ẹ̀ta ẹ̀rin igba ọ̀ọ́dúnrún. lórí ọ̀yà. mo ti lọ ọdún mẹ́rìnlélọ́gbọ̀n tèèbó tó ti pé. mẹ́rìnlélọ́gbọ̀n. tèèbó ó ti pé ó ti lé. 34. bẹ́ẹ̀ ni olóòtú. lẹ wá mọ iṣẹ́ yẹn. kò sí gbogbo sẹ́tẹ̀mí ẹ̀kọ́ léèwé bẹ́ẹ̀ níṣẹ́ ìbágbépọ̀ ẹ̀dádé ọ̀nlọ náà nù bẹ́ẹ̀ sì ní ìmọ̀jìnlẹ̀ ọ̀nlọ náà nù. ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lẹ̀ ń kọ́. bẹ́ẹ̀ ni. gbogbo níṣe ni. gbogbo níṣe ni àmọ́ yàbàrà káàkiri ni. máa gà báyìí torí Ọlọ́run. ilé Awẹ́ ni ilé ẹ̀kọ́ tẹ́ ti ń. Awẹ́ kọ́ o Ọ̀yọ́ ni ilé ẹ̀kọ́ mi wà. ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yẹn wà. bẹ́ẹ̀ ni torí ìjọba ìbílẹ̀ tí mò ń bá ṣiṣẹ́. bẹ́ẹ̀ ni. ti ìwọ̀ oòrùn ní ìlú Ọ̀yọ́ ni ṣùgbọ́n bí tèmi ń gbé gangan ní ìlú Awẹ́ ìjọba ìbílẹ̀ Àfijíòdì. kì í ṣe ìlú kan ló papọ̀ rárá pọ̀ fún Àfijí òun. ó dájọ́ bá mi fún ọ níbèrè àkọ́kọ́ bá mi fún ọ lọ́jọ́. ẹ wo ká tó lọ jìnnà béèyàn bá délé èèyàn mọ́ kí bá lé ilé ni èmi náà mú nǹkan bọ̀ wá. ẹ fún mi ní nǹkan. mú nǹkan bọ̀. kí lélẹ̀. ẹ̀kọ́ kólòbó ni ṣé ẹ rí rí. mi ò rí rí o. bọ́sẹ̀ máa yẹ bọ̀ lápò ni o. ṣé ẹ rí ẹ̀kọ́ ó lójú àwọn tọ́mọ̀ pọ́n ẹ̀kọ́ àtijọ́ ni kódà àwọn oníṣẹ̀ṣe a máa lò dáadáa. èyí ò náà ń pè lẹ́kọ̀ọ́ kólòbó eléyìí lẹ́kọ̀ọ́ lọ́wọ́. ẹ̀kọ́ lọ́wọ́. ẹ̀kọ́ lọ́wọ́ ṣé ẹ rí pọ́ yàtọ̀ bẹ́ẹ̀ ni. ọlọ́wọ́ náà lélẹ̀. ọlọ́wọ́ náà. ọlọ́wọ́ náà lélẹ̀. mo rù wá ni. ọlọ́wọ́ náà lélẹ̀. ọlọ́wọ́ náà.
ọlọ́wọ́ náà lélẹ̀. ọlọ́wọ́ náà. Kó ẹ̀kọ́ kù. kólòbó lélẹ̀. ṣé ẹ wá rí lè iṣẹ́ tó gbajúgbajà nílùú mi ọṣẹ dúdú. ọṣẹ dúdú. bẹ́ẹ̀ ni. àfihàn ẹ̀. sẹ́yìn pé tán bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun ọṣẹ dúdú wà nínú ọṣẹ tí wọ́n ò fi wẹ ọmọ òun tán bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun. tààrẹ̀ adáṣáká. tán bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun wọ́n ò kọ́kọ́ fi epo wọ́n ò fi pa ọmọ lára kí dọ̀tí ń lè ṣí wọ́n sọ àmú kànkàn tí wọ́n ti ń lò tí èyí ṣe tuntun tí wọ́n gbọ́dọ̀ fi kànkàn tuntun wẹ́ mọ́ tuntun o. mélòó ń gbogbo ara ọmọ òun kànkàn tuntun ọ̀bàrà rẹ̀ jẹ́. kànkàn tí wọ́n tìyá rẹ̀ ti ń lò nínú oyún tó ti kúnná múlọ́múlọ́ o ni wọ́n lò tí wọ́n fi wẹ ọmọ òun pẹ̀lú ọṣẹ dúdú. ọṣẹ dúdú ni tẹwàá tó ń bá ń gbọ́ apọ́nmọ́dé àràmọ́sèdín ọṣẹ dúdú ní jẹ́ àràmọ́sèdín kí lè mọ̀ tí ń já pọ́nmọ́dé. mo ń gbọ́ ẹ kọ́ mi. ẹ̀yìn ni ẹ̀yìn tó pọ́n bó bá ti pọ́n ṣé mọ́dẹ nídìí òun la pọ́nmọ́dé eléyìí ni àràmọ́sèdín ọṣẹ dúdú tó bá pẹ́ kódà bó ṣe wà yìí kó lo ọdún 5 ẹ kàn rí ó kàn lè rẹ̀ bẹ̀tẹ̀ tí ọ̀rọ̀ bẹ̀tẹ̀ kò ní í ṣèdín àràmọ́sèdín. ohun tó ń rẹ̀ ọ́ kéétán ó kù ṣé ẹ ó dà. kíní níbẹ̀ ń yà yín àdí kí ló kọ́ mí ìtàn tó ń pe àdí. kí ni. àdí ẹ̀yàn kí ló kọ́ mí ìtàn tó ń pe. ẹ̀yin ẹ sọ fún mi. yánkò. ó dáa o ó dáa kéèyàn nínú ilé ó dáa kéèyàn nínú ilé ó dáa tẹ́ bá tiẹ̀ mú ní bí àárọ̀ tẹ́ mú bí síbí méjì mọ́ fọnú yàtọ̀ sórí oògùn àwọn àtọ̀húnrìnwá tá a kàn ń mu ní ìsìn ṣé mi sá àgbọn rèé ìjìkíjà kó domi inú àgbọn nù. bẹ́ẹ̀ ni àràmásìdín ẹ wá fún mi lápọ́nmọ́dé. apọ́nmọ́dé wọn mọ̀ wá oníkọ̀ọ̀hún kò tètè bá mú wá ẹ̀kọ́ kólòbó tún nù. kólòbó tún nù. ẹ mọ̀ yìí. mo fẹ́ràn ọrùn. àwọn èyí jẹ́ o ẹ mọ̀ kó bá mi o. rárá mo ní mo fẹ́ràn ọrùn ẹ̀. ẹ dákun ẹ mọ̀ gbèrú mi látẹ̀yìn ohun èyí jẹ́ ohun mọ̀ fi ń wẹ̀ ni. bẹ́ẹ̀ rárá mo ní mo fẹ́ràn bó ṣe máa ọrùn ẹ̀. agbájúmọ̀ ni à ń lù wá eléyìí. ẹsọ ẹnu mo kàn kò mí o tún ṣe kàn kóra rẹ. kájọ máa ń ẹ̀yìn ẹgbẹ́. bó ló ṣe rí. ẹ tún kọ ẹ fún wọn fi jẹ kọ ẹ máa fi ń sàn kọ elékúté ni wọ́n ń pè é ẹ̀gúsí wọn èsè. lílé. bẹ́ẹ̀ ni ọmọ ò bá mi jẹ. ó ní ọmọ yọyọ ńlẹ aládìí mọ́sà yọ o mọ́sà ni. kí lélẹ̀. mọ́sà ni. mọ́sà. gbogbo lédè ọjẹ káríkárí. mọ́sà yọ. gbogbo ẹlẹ́pà ẹ̀pà níwọ̀n èsè yíwọ̀n ẹ̀gúsí níwọ̀n èsè tàkọ́kọ́ tí mo fún yíwọ̀n elékúté mọ́kọ́ fún yíwọ̀n. èwo elékú ọjọ́ pan lórí. ìjọba bá fún mi. bá mi náà mú mi. tàbá ti jágbá ta àmọ́ fọwọ́ rọ́ ṣeré àyẹn. ẹ má fọwọ́ ṣe. ẹ má fọwọ́ ṣe. kí ló gbélé. róbó ẹlẹ́pà nù. róbó ẹlẹ́pà. eléyìí. elékúté. elékúté. ẹ̀gúsí wọn ṣe. ó là béèyàn bá mú èèyàn mọ̀ fi sán kọ lọ ni
ní elékúté. ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin kólòbó. ẹ túra káfẹ́ kọ ní ìsìn kẹ́ mú elékúté. Ǹjẹ́ fún wọn kọ́ fún wọn wọ́n máa sọ pé ó yá àgbọn wà ń bí náà. ìjìgíjà godo mi inú àgbọn nù. lákòótán ara ẹ̀sọ́ díẹ̀díẹ̀ bàbá mi díẹ̀díẹ̀ bàbá fẹ́ mọ lójú àríran díẹ̀díẹ̀. ẹ bá sọ̀rọ̀ mọ́. olówó bá ń fẹ́ atẹ́gùn sàwùjẹ wọn. lákòótán àádùn ni. ṣé wàá sọ mí lórúkọ. ìsọyín ló kọ. ó dàbí ẹni pé ó ti tán bí ajọ́bẹ̀fà láti ṣe díẹ̀ ní olè. kí n mo pó kọ rẹ̀ kí n mo ẹlẹ́gùsìn kí n mo pó kọ rẹ̀ lẹ́ẹ̀kan. elékùté. elékùté kọ olórògbò ni. elékùté. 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 elékùté lẹ́lẹ́gùsí. bẹ́ẹ̀ ni. ẹlẹ́pà ńkọ́. òun ni kóróńgbó. kóróńgbó. bẹ́ẹ̀ ni. elékùté. elékùté ẹ̀gúsí ń èsè yìí. ẹ̀gúsí. ẹ mọ̀ mu díẹ̀díẹ̀. olófòfò àní ọba ń fi hàn látẹ́gùn àwùjẹ wọn ni ọfẹ́ látẹ́gùn. ẹ ṣe gan tó dúpẹ́ o kò síyàn tó máa rorú ẹ̀bùn yìí láyé àfẹ̀yìn ẹ̀yin nìkan lẹ́lẹ̀ rorú ẹ̀bùn yìí o ó ń dùn mọ́ mi nù mo gbà á. kódà mo fẹ́ ra kinní wá ń rínú mọ̀mọ́ kan ṣaláìsí ilé wọn sàkádà. Gbọ́n tí wọ́n ní pé o ṣe àfi sàkádà lórí àdé àgbọn báyìí. sàkádà. Mọ̀ sàkádà. ṣé jíjẹ náà rí? jíjẹ ni wọ́n tún pè ní bẹjú. bẹjú. ẹ ṣe tẹ́ ẹ̀rà yẹn wá. ẹ ṣe tẹ́ ẹ̀rà yẹn. tẹ́ ẹ bá jẹ́ ẹ̀yún bá ẹ̀ mọ̀ mú mi ni. ẹ̀rí kan tí mo ti mú ni ó ti tó. ẹ ṣé mo dúpẹ́ o iná ò ní tán lọ́wọ́ yín ẹ ṣé. ẹ̀já bẹ̀rẹ̀ ọrọ̀ ajé báyìí. ẹ ṣé gan ni ìyàwó gèlè yìí ó lágbára ìjọba rí fún mi. ẹ mọ̀ pé gèlè la fi mọ̀ ìyá lóde. ẹ tún ṣí dáadáa. ìyá ń lọ ládé. kí ni òǹkà tẹ mú? òǹkà 1 ẹ̀rin ẹ̀fà 2. kí ló wá sọ? ìbéèrè 62 lé ní 400 lé ní 1000 kí ni ìyàtọ̀ láàrin rèdò ire àti ire dòre rèdò bẹ́ẹ̀ lẹ́kúté ire oko. bẹ́ẹ̀ ni ire oko farm produce. bẹ́ẹ̀ ni ire òun ló ń jẹ́ kí èèyàn bá kó ire òun ló ń jẹ́ kéèyàn tún lè. kórèdè lẹ́kúté ṣé ẹ mú mi. mo yín mọ̀ ń sẹ́mu díẹ̀díẹ̀. ẹ máa sẹ́mu ire oko ìyẹn ni farm produce. dòmí ire
ire dore kan súre fún yàn ni bẹ́ẹ̀ ni kan wúre kán wúre fún yàn wúre bẹ́ẹ̀ ni torí ire ó ní ó dípò ó ní àdúrà náà ń lò ní ìsìn nísìn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ire ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni kékeré òwúrẹ́ yá mi jẹ pé sísì. iṣẹ́ elékúté náà. èèyàn máa ń mú mi ni téèyàn bá jẹ elékúté á máa mú mi. ẹ máa mú mi ni. Tóbi. ìbéèrè 1 ẹ̀rin èjì ẹ̀sán. kí ló wá sọ. ìbéèrè 29 lé ní 400 lé ní 1000. tí Yorùbá bá sọ pé àkàrà ojúde àpọ́n ni. kí ló túmọ̀ sí. kí ni ìtumọ̀ àkànlò èdè yìí. ohun yín lọlẹ̀ o. ètò mọ́sọ̀yìnbó yìí àkàrà ojúde àpọ́n ni. báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀. tí ń ta wàràwàrà tí wọ́n ń dùn wìtìwìtì tí ń ta wàràwàrà àkàrà ojúde àpọ́n. tẹ́ mọ̀ pé ẹni tó bá gbé igbá àkàrà sí ibi táwọn àpọ́n bá wà àpọ́n ní kò láya ńlé tó bá rákàrà láàárọ̀ tẹ́ sànkọ́ tó bá tún di lọ́sàn yóò tún rákàrà yóò tún mu gàrí tó bá tún di alẹ́ ó tún lè rà kó tún fi jẹ kíní kan bọ̀bìnrin báyìí tán mọ́ fi ìyẹ̀fun ṣe kí n mọ́ dàkọ rẹ̀ kí n mọ́ lùrin. búrẹ́dì. yóò mọ ta warawara. bẹ́ẹ̀ ni ẹ bá mi pàtẹ́wọ́ fún àkàrà ojúde àpọ́n bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ìbéèrè 1 ẹ̀rin ẹ̀ta ẹ̀jọ. ìbéèrè 38 ó lé ní 400 ó lé ní 1000. kí ni Yorùbá ń pè ní dòmídòdò èmúkùrù. èmúkùrù ni àbí àmúkùrù. àmúkùrù ń bàjẹ́ òun máa ń jẹ́yàn ní kòtò ẹsẹ̀ báyìí ni máa ń jẹ́yàn lóko ni yọkọ̀ ẹ̀yìn ẹsẹ̀ ní kòtò ẹsẹ̀ báyìí ni tí máa ń jẹ́yàn tí ó mu ẹ̀jẹ̀ tó bá di pé ẹ bá ipá báyìí kódà ẹ mọ họ́ ni. bẹ́ẹ̀ ni ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. ẹ̀yin dúró. ohun kàkàǹkàkàǹkà àtàwọn béèrè rìgìdìrìgìdì tán wọkọ̀ bọ̀bìnì. pẹ̀lú ìdáhùn kìrìmọ̀kìrìmọ̀ tó ń kújú rere dáhùn. òǹkà 1 ẹ̀jọ àti òdo 2. ìbéèrè Ẹgbẹ̀sán. ìbéèrè ẹgbẹ̀sán gẹ́rẹ́gẹ́. kí ni Yorùbá ń pè ní dòdòdòdò ìgbòdògì. dòdòdòdò ìgbòdògì. ṣé ẹranko ni. mi ò mọ̀.
ṣèyàn ni. kì í ṣèyàn. Ẹ fún mi ní ìtajì kí n má bàa rọ́ lurin. kì í ṣe ẹranko, kì í ṣèyàn. Ewé ni. Ṣéwé ni. Ewé gbòdògí. Kí wọ́n fi ṣe? Wọ́n máa ń fi ń pọ́n ẹ̀kọ. Ẹ bá ń pàtó fún ọ. Bóyá ẹ kẹ́kọ̀ọ́ ni. Lọ́bọ̀. Sẹ́rí ewé gbòdògí òun máa ń le kàkàkà lọ́wọ́. Ewé ẹran òun máa ń rọ̀ lọ́wọ́. Wọ́n máa ń fi méjèèjì pọ́n kọ. Ewé ẹran kọ́ máa rán mi létí gbogbo rẹ̀. Ewé ẹran wọ́n máa fi ń su ọ̀lẹ̀, wọ́n sì máa fi ń pọ́n ẹ̀kọ. Ló dáa. Òǹkà 1 èjì èjì èjì. Èjì. Ìbéèrè 2,200 Kí ni Yorùbá ń pè ní dòdòdò jàbùtẹ̀? Jàbùtẹ̀ ẹsẹ̀ ní tí mo mọ tẹ́sẹ̀ orí jáǹtì báyìí. Rí mi àpérè. Ẹ̀dá ìbéèrè. Ìbéèrè 1, 2, 3 àti òdo. Ìbéèrè 3,400,000. Kí ni ìyàtọ̀ láàrin rere ẹwẹ àti dòdò òwe? Ẹwẹ. Ẹwẹ yìí ó ṣe yé mi sí. Ó ní àwọn nǹkan nínú ẹran wá ní ẹwẹ. Rere ẹwẹ. Àwọn nǹkan torí bàbá mi ṣọdẹ rí. Tí pàkúté wọn bá mú ẹran ìgbẹ́, tá bá ti sáyan rẹ̀ tán. Ẹwẹ tá à ń sọ. Ẹwẹ. Wọ́n ní káfẹ́wẹ́. Ẹwẹ oríṣi ewé kan ni. Ká fi ẹwẹ sí ọwọ́ ọ̀tún, ká fi òwe sí ọwọ́ òsì, ká wá fẹ̀yìn ẹ̀yìn. Wọ́n ní ká mẹ́yìn sọ́wọ́ ọ̀tún, ká fẹ̀yìn sọ́wọ́ òsì, ká fẹ̀yìn rìn láti sẹ́yìn títí dé yìn. Ẹni tá yin ni á yin ni, ẹni tí ò ní yin ni ò ní yin ni. Ìyẹn yàtọ̀. Òwe. Ṣé kìí ṣe oríṣi ẹyẹ kan ni? Bẹ́ẹ̀ ń parí. Ẹni sùúrù. Ẹ ràn mí lọ́wọ́. Mo ti ràn yín lọ́wọ́. Ẹwẹ. Mo ti ràn yín lọ́wọ́. Ó dẹ̀ dùn mí ṣá. Ó dùn mí o. Ó dùn mí. Ẹ ṣe sùúrù. Ó dùn mí. Olófòfó. Ó dùn mí. Ẹwẹ. Ó dùn mí. Ṣé ẹ máa jẹ? Ẹ mú dúró náà. Ẹwẹ. Ẹni sùn ẹwẹ. Wọ́n máa ń jẹ. Kí ni?
ọtí. Bàǹparí. Ẹni sùúrù. Bàǹparí. Ẹni sùúrù. Ẹ̀wẹ̀. Torí bàbá mi mọ̀ pé tó mu tí ẹ̀wẹ̀ ni. Wọ́n máa fi ń búyàn, wọ́n fi ń bú ń bá wọn. Sọ mu tí ẹ̀wẹ̀ ni. Ẹ̀wẹ̀. Wọ́n ní sọ mu tí ẹ̀wẹ̀ ni àbó mu tí èrè. Ẹ̀yin sùúrù. Ṣé rí èrè ẹ̀wẹ̀ òwe ẹ̀wà ni. Èwo ni tí mo ń sọ ni wípé ṣé pé mo sọ pé sọ mu tí ẹ̀wẹ̀ ni àbó mu tí èrè. Ṣé pé mo sọ ni pé o mu tí èrè. Ẹ̀wà ni gbogbo ẹ̀. Ẹni ewé ẹni kìíní ẹ̀wà. Ṣé àpé nígbà tí mo padà wá mo ní ẹ̀wẹ̀ mo ní ó dáa ẹ ti mọ̀ pé ẹ̀wà ni ó dáa mo ti sọ fún yín pé ẹ̀wà ni kẹ́ tó sọ pé ẹ̀wà ni mo sọ wípé o mu tí ẹ̀wà ni àbí o mu tí èrè. Ọtí ẹ̀wà àbí o mu tí èrè mo ní wọ́n máa ń sọ wípé bàbá mi máa ń bú mi bẹ́ẹ̀. Ó dáa kẹ́ tó lẹ fún ẹ̀yìn ìgbàlẹ̀ wá sọ pé àbí. Ó dáa kí ni ẹ̀wẹ̀ kí ni òwe nísìnyí a ti mọ̀ pé ẹ̀yà ẹ̀wà ni méjèèjì kí wá ní kí lè ẹ̀wẹ̀ kí ni òwe. Mo ṣáà mọ̀ pé ẹ̀wà ni ẹ mọ́ dà mí nù. Mi ò dà yín yá. Mo ní ẹ̀wà ni èmi ni mo la ẹ̀wà mọ́lẹ̀ àbí. Ẹ̀yin kọ́ lẹ lẹ̀wà mọ́lẹ̀. Iṣẹ́ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀wà kí tó sọ̀rọ̀ ẹ̀wà. Mo sọ. Ó dáa wọ́n ní ṣọmọchere. Ó dáa kí ni ẹ̀wẹ̀ kí ni òwe. A mọ̀ pé ẹ̀yà èrè ni kí wá ní kí ni nǹkan wọ́n ní à ń mú ẹ̀wẹ̀ sọ́wọ́ ọ̀tún à ń mú òwe sọ́wọ́ òsì a lè fi hàn ìyẹn ni wípé ìyàtọ̀ wà ní méjèèjì. Nǹkan tí mo fẹ́ ká là mọ́lẹ̀ nìyẹn. Ṣé rí òwe yìí oríṣi ẹ̀wà kan ni. Ẹ̀wà yẹn náà fi máa ní pé mo fẹ́ rántí òwe yìí ni. Ó dáa ṣe rí pé a ti pẹ́ jù lórí ìbéèrè yìí a ti pẹ́ jù lórí ẹ̀ a ti pẹ́ jù. Òwe ẹ̀wà ni òwe yìí ó dàbí ẹ̀wà yẹn ó fẹ́ dàbí pòpòǹdó. Òwe kò tí ó sì wà inú pódi ọ̀mùnú ẹ̀wà ni ó sì ní àwọ̀ ewé síbẹ̀ ó sì wà ń bẹ̀ ó sì wọn kì í ṣe pé ẹ lè ṣe é kẹ́ ẹ máa jẹ òun lẹ máa wọ́ àbí ó máa ń là nígbà míì láti lè jẹ. Tẹ́ ẹ̀ bá yọ̀ǹda fún mi. Mọ̀ pé ṣé mo lè yọ̀ǹda ẹ̀ ṣé mo lè yọ̀ǹda ẹ̀ bá jẹ. Mo ṣáà ti sọ pé ẹ̀wà ni. Ẹ̀wà pupa ìyẹn ẹ lè ṣe jẹ àwọ̀ pupa nìyẹn. Ó dùn mí o ó dùn mí. Níta wáyé páyé náà láyé. Bàbá gbájú ẹ̀gùn nígbà ọgbọ̀n tí òye náà ní òye. Òǹkà kínní, ìkẹrin, ìkejì àti àti kẹrin. Ó jẹ́ òǹkà kẹrìnlélógún lé nírinwó lé ní ẹgbẹ̀rún kan. Nínú ìtàn oríṣiríṣi ogun tí ó ti jà ní ilẹ̀ Yorùbá dárúkọ jagunjagun mẹ́wàá tí ó gbajúgbajà jùlọ àti ìlú wọn. Kí lẹ̀ṣẹ̀ mi kí n mo ṣe.
nígbà àwọn èsè ìyálóde Ìbàdàn tẹ wá ní mọ́ dákọ 10 tán. ṣó pọ̀ ni ó dàbí fi ṣe 5. ìyìn bá wọn lọ́wọ́ nú ogun Kúrújẹ. Ta ló jà? wọn ò mọ̀ wọn ò lọ́wọ́ nú kú Jésù. ṣé jagunjagun Jésù? mi ò mọ̀ lọ́wọ́ nú kú Jésù. ẹ wá ní mọ́ dákọ 10 tán. mo ní 5 nísìn. ṣé ẹ mọ̀? Lísàbí Agbòǹgbò Àkàlà. ó de ní. Ògúnmọ́lá Olódògbò Kẹ̀rí lójú ogun. níbo? nílùú Ìbàdàn. ó di 2. Ààrẹ Látòsà nílùú Ìbàdàn. ó di 3. Àfọ̀njá. ó di 4. Ṣàngó Olúkòso. Arẹ̀kújayé. Olúbànbí Ọkọya. Olójú Orógbó. Ẹlẹ́ẹ̀kẹ́ òbí o. Ṣàngó tó o bá doyin kó o má ta mí. Olúbànbí tó o bá dodo kọ́ ọmọ gbé mi lọ. ìyá mi. Bàbá mi. Sísì. ó yá. Ìbéèrè 1 ẹ̀rin. Ayé hàn lẹ́nu. Béèrè kìíní 1 ẹ̀rin èje èje. Ìbéèrè 17,490,1. Sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì orí rẹ̀ jẹ́ dòmíre. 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 Ìpére. bẹ́ẹ̀ ni ìpére. Ìgbín tọmọdé ò gbọdọ̀ jẹ ni. tọmọdé ò gbọdọ̀ jẹ Ìgbín ìpére. ìpére. kí ló dé? ẹja lulẹ̀ wọn rẹ̀. Dòmíre. Ìgbájọ. ìgbájọ dòmíre. Ìríra. dòmíre. ó kẹyọ kan. Ìgbéga. ìgbéga dòmíre. ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Kẹ́rin nígbà tẹ́ ti fi rin mú lẹ́sẹ̀ ń bí kan. Burú. Ọlọ́run o. Ibi tẹ́nìkan ṣe dé o. Òye. Ibi tẹ́nìkan ṣe dé tó lò tí sùn. Òǹkà 1 èje èje. Ìbéèrè 17. Ọgọ́sàn. Lé ní 400. Àbí lé ní 1000. Parí òwe Yorùbá yìí. Ṣàwòrò ń fọ́. Ṣàwòrò ń fọ̀. Ṣàwòrò ń fọ̀. Asunrárá ń kúnyùn gbà. Bí kàkàkí bá gbé ẹnu sókè. Ṣàwòrò ń fọ̀. Ṣàwòrò ń fọ̀. Asunrárá ń kúnyùn gbà. Bí kàkàkí bá gbé ẹnu sókè. Ẹ sún mi síwájú. Ṣé mọ̀ pé ṣàwòrò bíi. Ṣàwòrò ni. Bẹ́ẹ̀ ni ṣàwòrò ń sọ̀rọ̀. Ọ̀sán ni ṣàwòrò ni. Ìkọ́pá ni. Asunrárá òun kúnyùn gbà kéèyàn
kó kùn gbà ní pé kó máa porí kì kó máa ṣe nǹkan tó ń ṣe bí kàkàkí bá gbẹnu sókè kí ló máa ṣẹlẹ̀ sí. tó bá gbẹnu sókè ohùn ó gòkè. ṣé òun wọn máa gòkè ni. tí kàkàkí bá gbẹnu sókè wọn ò lè gbọ́hùn tiwọn mọ́. kí ló wá tí kàkàkí bá gbẹnu sókè. ohùn asun rárá yóò lọlẹ̀. ṣé á lọlẹ̀ ni àbí á. yóò parẹ́. wá sinmi ariwo. yóò parẹ́ ni o ní lè torí ohùn kàkàkí òun o lè tó gbé kàkàkí ọba ó kubi tí ó ti fọn kàkàkí òun yóò borí rẹ̀ pààrọ̀. kàkàkí òun la fi mọ́ mọ̀ tá láàfin bá kọjá ẹwọ ẹ̀tù ọwọ́ adé kàkàkí òun láti mọ̀ pé ọba ń bọ̀. òǹkà ọ̀kan ẹ̀rin ẹ̀ta ẹ̀rin. Irúfẹ́ obìnrin wo ni Yorùbá ń pè ní remírere alákòótó? ẹ̀sùn mi síwájú. Obìnrin ni. Mo mọ̀ pé obìnrin ni. Oníwàhálà. Alákòótó. Olófòfó. Ìtají. Fún wọn. Kí ló dé? Ṣé mo ṣe nǹkan míì ni? Alákòótó. Obìnrin ni. Kò tí ì lọlé ọkọ. Obìnrin tí kò tí ì lọ sílé ọkọ. Ó wà nílé bàbá rẹ̀. Ó wà nílé bàbá rẹ̀ tí wọ́n sì ń bá a ṣe àjọṣepọ̀ nílé bàbá ẹ̀. Ó ní tó jẹ́ pé kò tí ì lọ sílé ọkọ tí àwọn ọkùnrin tán wá bá nílé bàbá rẹ̀ bá ní àjọṣepọ̀. Bẹ́ẹ̀ ni obìnrin tí ò tí ì lọ ilé ọkọ tó ti pàdánù ìbálé. Tó jẹ́ pé ẹni náà ni ó ti rí pé wọ́n ti ń bá a ṣe nǹkan. Ó lè má jẹ́ ilé bàbá ẹ̀. Nígbà tí ayédáyé ilé ìtura ni o. Ìbéèrè tó gbẹ̀yìn. Òǹkà ọ̀kan ẹ̀rin àrún ẹ̀ta. Ìbéèrè 43,450 kan. Kí ni Yorùbá ń pè ní ìwọra? Dòrèrè ìwọra. Ìwọra. Ìwọra ó ní pé kí ìwà kan kó ti wọ̀yàn lára kó ti jàrábà tí ò ṣe ó ti wọ̀ lára. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kí ló wọ̀ lára? Ìwà wọn ni ìwà tí bóyá ó. Irú ìwà wo? Ìwà tí ò dáa ni. Irú ìwà wo tí ò dáa wo ni? Bóyá ìwà a lè ní pé dòrèrè ìwọra. Ìwà tó jẹ́ pé wọ́n ti bóyá nígbà tó ń. Òótọ́ ni ìwà tó ti wọ̀ lára tó ti. Ìwà bí oúnjẹ jíjẹ bí àjẹ kí oúnjẹ. Bẹ́ẹ̀ ni oúnjẹ.
ayédóró o ayédóró. kí wo láyé dóró. ayé níkà bàbá mi máa ń fi èébú máa fi ń bú mi kó lọ́n forí kẹ àbí kó fọ̀run kẹ kó lọ́n fọ̀run kẹ bàbá mi Àlàgbé Ọ̀gọ̀ Àlàgbé Ọ̀gọ̀ ọmọ Ìjẹ̀ṣà Òsùnrí ọmọ onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àti ẹ̀ka ọmọ agbódò yán poro onímọ̀ye díẹ̀díẹ̀ lóbi bá wa rọ̀ lókìtì ẹ̀fọ̀n òkèké láṣọ òde ẹ̀gbájọ tiwa ẹlẹ́gọ̀dọ̀ tí ẹ̀mí láṣọ òde àwa Ìjẹ̀ṣà ẹnìkan kì í kí Ìjẹ̀ṣà kó má jobi tó gbó èmi lọ máa jobi fọwọ́ ra ń dé alọ́mú ẹni jáwóró kan ẹgbàá kan ni ẹni jáwóró méjì ẹgbàá méjì ni ta ni ó kìran Ìjẹ̀ṣà ju èmi tí mo jẹ́ Ìjẹ̀ṣà lọ òpè ni wọ́n ń kìran Ìjẹ̀ṣà òkìtìpẹ̀tẹ̀ ni wọ́n ń kìran bàbá tó bí mi lọ́mọ bẹ́ẹ̀ ni ó kì ilé wa ni kàrí ọ̀ràn o kàrí ọ̀ràn o mo bá Jẹ̀ṣà ṣòro mo bá Jẹ̀ṣà ṣòro mo bá Jẹ̀ṣà ṣòro kàrí ọ̀ràn o kàrí ọ̀ràn o mo bá Jẹ̀ṣà ṣòro. a ní ẹ̀bùn fún yín àti síbí ó wà ń bí fún yín ẹ ṣé gan ni. ẹ̀jẹ̀ ń gbọ́kọ̀ rẹ ilé ẹ kú ewó. a dúpẹ́ pé wá inú mi dùn fún gbogbo ẹ̀bùn tẹ́ fún mi yìí ẹlẹ́pà. kí ni wọ́n fi ń ṣe. ẹ̀pà. kí ni ó kọ rẹ̀. ẹ̀gúsí kí ló fi ṣe lè. kí ni bẹ́ẹ̀ bá ti mú kọ rẹ̀ ẹ bá ń dá owó mi padà. mi náà mú tẹ́ ẹ bá ti mẹ́kọ rẹ̀ ẹ bá ọkọ tí mo sọ súnà rẹ̀ tí mo sọ ẹ bá ń dá padà. ṣé ẹ̀yin lẹ sọ lórúkọ yẹn. èmi mo sọ. ẹ̀yin lẹ sọ lórúkọ. ẹ lóògùn sọ yìí ó yẹ ẹ bá ń dá padà. mi ò ní ẹ ṣé gan ni inú mi dùn ó kì. torí inú ibi tí a wà yìí tí ó tutù ló jẹ́ kí ó dì. àdìyẹn. bẹ́ẹ̀ ni ògidì ni o. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ ṣé mo dúpẹ́ inú mi dùn ẹ ṣé gan ni ẹ ṣé látàárọ̀ náà ti dé. kí wọ́n ní kinní kan máa ń jẹ̀kọ bíi kinní kan máa ń jẹ̀kọ wọ́n máa ń fi pé wọ́n ń jẹ̀kọ bíi kinní. bíi kinní. ẹ bá ń kọ padà. kí ẹ sọ. ẹ bá ń kọ. kí n kọ tó bá yẹ pé ẹ ṣì ní ìgbà kọ padà Ọlọ́run gbọ́ inú mi dùn ẹ ṣé gan ni. ṣùgbọ́n ẹ rí i pé mo já náà ń bẹ̀ náà. ó kù díẹ̀ ó kù díẹ̀ ẹ ṣé gan ni inú mi dùn ẹ ṣé inú mi dùn fáwọn kìíní kan tá a máa jẹ. àwọn elétò ìlera tẹ̀ lómi dáadáa. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ ṣé gan ni kí ni mo tún lè fún yín o. máa rò máa fún yín ní nǹkan. rárá o nǹkan tẹ́ gbà yìí tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ. èmi mo ṣiṣẹ́ rẹ̀ rí mi àpérè. ó dáa royal atelier wọ́n ṣe aṣọ ló wà ń bẹ̀ wọ́n ní mo fún yín ní aṣọ yìí. ṣé tọkọ mi ń bẹ olówó orí mi. ẹ hàn pé lẹ́yìn obìnrin takuntakun ọkùnrin takuntakun ní ń bẹ lẹ́yìn rẹ̀. takuntakun ní lóòótọ́. tí Jagunlabi ọkùnrin bá jáde ńlé tó bá ṣẹ́kù sílé kí ló ṣẹ́kù lé. Jagunlabi obìnrin. ìyàwó rere. ọkọ mi èsì ìṣe Yorùbá. ibo ni wọ́n. Kòtónú ni o. Kòtónú ni níbẹ̀ mo ti ródòdó òfẹ́ mi já. ẹ̀yin lẹ já àwọn àbáwọn náà já yín. àsárín wáyàwáyà pàdé wọ́kọ̀wọ́kọ̀. ẹni tí ń rìn wáyàwáyà ó pàdé ẹni tí ń rìn wọ́kọ̀wọ́kọ̀. ó wá di wáyàwáyà wọ́kọ̀wọ́kọ̀. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ilé ìgbà mi ọba mi wọ́n wà lára àwọn ẹni tó gbowó jù lórí ètò yìí báyìí 500 ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún wọn.
adúpẹ́ lọ. níbo nílẹ̀ mi wà. gà ṣe nílẹ̀ báyìí. kí ló dé. ó ṣe jẹ́ gbàtẹ́ tá a kí n máa wá sí i. ó ti jẹ́ gbàtà tá a bẹ̀rẹ̀ pé àgùsọ nílẹ̀ lẹ̀ wá mo máa bá wọn sọ̀rọ̀ pé kọ́ bẹ̀ sí ma. ọmọ onílé òbí ni mí ọmọ olódò òde bùn mí lẹ̀. adúpẹ́ lọ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ ká ṣètò eléyìí ẹgbà ẹni sùúrù. kí lẹ sọ. ó tí o ìwé nǹkan kan ìwé kíni kan. adúpẹ́ lọ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sí lọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ á tún ti ṣe tèmi o á tún fún wa lórí ọ̀fẹ́ láyé tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbọ́wọ́ wa abẹ́ fẹ́ kópa lórí ètò ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́rẹ́ kẹrẹ tẹ̀ fi wò wá ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ò mọ ọ̀làlẹ̀ mọ ajígbàgbọ̀n rà Arégbé di sọ́ọ̀dọ̀ fi rògbò Arégbé dọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlè dé èjì ọba kó tó dìgbà míì ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga fásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà. má sọ Òyìnbó má ṣe sọ Òyìnbó.